Wọ́n lọ́mọ Mali ló fa bọ́m̀bù tó pààyàn nìbàdàn. Ṣé kò lọ́wọ́ ará alẹ̀ yìí náà nínú ṣá? A kì í gbélé ẹni ká fọrùn rọ́. A kì í gbélé gbọ́fà láìrogun ni Yorùbá ń wí. Wọ́n ti mọ̀ pé bóun gbogbo bá lọ bó ṣe yẹ kó lọ, èèyàn ò lè gbélé rẹ̀ kó tún rí fìtínà ni wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní báyìí, àwọn akójọgbọnjọgbọn bárà abúlé ti kó dààmú wọ̀ Ìbàdàn. Wọ́n kó bọ́m̀bù sí ibùgbé. Wọ́n dẹ páńpẹ́ kú fáwọn èèyàn tí ò mọwọ́ mẹsẹ̀. Ìró agbára wá ń bùgbámù láwọlé sùn lọ́jọ́ Ìṣẹ́gun. Ẹ̀mí wá ń sùn, dúkìá wá ń ṣègbé nítorí ará Mali tó ń wa kò sàásọnu nílẹ̀ bàbá tiwa. Ọ̀pọ̀ ìgbà lohun tó máa ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀-èdè yìí máa ń padà jẹ́ àbámọ̀. Yóò sì fẹ́ jọ ti àtẹ̀yìnkọ́gbọ́n ajá tí wọ́n gélé títán tó wá ṣẹ̀ṣẹ̀ ń fọ̀bẹ pamọ́. Ọkùnrin ará Mali tí wọ́n ló ń kó bọ́m̀bù sí yẹ̀wù yìí kò ṣẹ̀ṣẹ̀ dé ìpínlẹ̀ Ọ̀yọ́ bá a ṣe gbọ́. Sawane Yusuf ni wọ́n pe orúkọ ẹ̀. Wọ́n lókè Ògùn ló ti ń wakùsà lọ́nà àìtọ́. Òun nìkan kọ́ o, ó tún láwọn ọmọọṣẹ́ mẹ́ta. Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà Muideen Alátẹ́dé Ọlágúnjú, ó ṣe gbé jáde nínú ọ̀rọ̀ rẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Àwọn èèyàn kan náà ni wọ́n sì ti jọ ń gbélé ẹ́sítéètì àdè yìí ní Bódìjà tí wàhálà yìí ti padà ṣẹlẹ̀. Ó pẹ́ tí wọ́n ti jọ ń gbé. Ó ṣeéṣe kárí àwọn tí kò mọ̀ pé ikú ń bọ́ mọ́rin ọmọ òfura lọkùnrin náà. Bẹ́ẹ̀ ló sì dájú pé àwọn èèyàn kan náà wà tí wọ́n mọ̀ pé ọmọ Mali náà ń kó àwọn ẹrù ìjàmbá pamọ́ síbì kan lẹ́sítéètì yìí. Ẹ́sítéètì tí ó jìnà sílé ìjọba Ọ̀yọ́. Ibùdó àwọn èèyàn pàtàkì pàtàkì. Ó kàn wá ṣe pé lọ́jọ́ tí ìbúgbàmù yóò ti ibi àdó olóró tó kó sínú ilé wáyìí, àwọn kò mọ́ kò mẹsẹ̀, àwọn náà nípín níbẹ̀. Àdó olóró pun ẹlòmíì wẹ́lẹ́wẹ́lẹ́ lójijì. Ilé wó, ajájìn, ọ̀fọ́ ṣẹ̀lú. Ọmọ Mali tó dá wàhálà sílẹ̀, òun ò sì wá farapa, ó ti sá lọ bámbá. Àwọn kan nínú ẹ́sítéètì náà sì sọ fáwọn akọ̀ròyìn o. Wọ́n níjọba Ọ̀yọ́ pàápàá kò mórí bọ́ o. Wọ́n níṣe bí wọ́n lákọsílẹ̀ iléeṣẹ́ Yusuf. Bóyá ọ̀nà tó bófin ló fi ń wakùsà tàbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n lóhun tó pamọ́ ojú olúwa ló tò. Bóyá ìjọba wa mọ̀ tàbí àwọn kan tí wọ́n jẹ́ ará àdúgbò náà mọ̀ pé bọ́m̀bù ni wọ́n kó pamọ́ sí ibùgbé. Ìyẹn ò máa ṣe pàtàkì mọ́ báyìí nítorí ohun tí ó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ ná. Àwọn tó kú ti kú. Àwọn tó wà nílé ìwòsàn wà níbẹ̀. Ẹni tí dúkìá rẹ̀ ṣègbé, ilé tó wó, wọ́n ló tó 82. Ìyẹn bá àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bí wọ́n ṣe sọ. Èyí tí wọ́n sì máa dàwó náà wà ńbẹ́ o, nígbà tó ti fúyẹ́ tó ti sán sára. Kí ló dé tá a rí báyìí pàápàá lórílẹ̀-èdè yìí? Ará Ìbàdàn ń wakùsà. Ará Mali tó ń wá láti ẹ̀yìn odi ló wá ń pa wọ́n mọ́lé. Bí èèyàn yóò bá ṣáà wakùsà, ṣebí yóò ní àwọn ètò tí yóò tò? Yóò ní ọ̀nà tí yóò rìn? Ètò yìí kò sì gbọdọ̀ mú ìpalára bá ẹnikẹ́ni bó ti wù kó mọ. Ṣùgbọ́n tiwa kò rí bẹ́ẹ̀. Ìjọba sọ pé ìlẹ́gà ni kùsà tọmọ Mali ń wà. Ṣebí bẹ́ẹ̀ ni ìbá máa wà á lọ bí bọ́m̀bù yóò bá ró? Kò sì sẹ́ni tí yóò mọ̀. Àfìgbà tí láburú bá ṣẹlẹ̀ bí èyí, bọ́m̀bù tó sì ti gbẹ̀kan tẹ́lẹ̀ tó padà wá bùgbámù yìí, Olúwa ló mọ iye ọdún tó ti wà níbẹ̀. Ìgbà tásìkò tó fún láti yìn lóyún yìí, àti láàwí tó kó nǹkan ìjàmbá síbẹ̀ mọ̀ pé ìjàmbá yóò ṣẹlẹ̀. Ó sì kó gbogbo fámìlì ẹ̀ Nìbàdàn ó tó di pé aburú yóò ṣẹlẹ̀, wọ́n sá lọ bámúbámú. Kò burú, ọ̀rọ̀ kù sọ́wọ́ ìjọba. Gómìnà Ṣèyí Mákindé, ẹ ti ní ẹ máa mú wọn. Bẹ́ ẹ bá mú wọn lóòótọ́, kò dà. Ṣùgbọ́n àwọn èèyàn tó gbélé gbọ̀fà láìrogun wọ̀nyìí kí lẹ fẹ́ ṣe fún wọn? Àgbẹ́kẹ̀lẹ́ lòmíì níbẹ̀, ìdílé rẹ̀ tó wéyìí lọ. Mọ́tò jóná ráúrá. Ọmọ ẹlòmíì fàyà bí aṣọ tó gbé ni pẹ̀lú bọ́m̀bù ọ̀ràn náà. Ìpẹ̀wò lẹ fẹ́ ṣe fẹ́ni kò kó pààyà rẹ̀? Ṣé bẹ́ẹ̀ ní pa àyà ará yòókù ni àbí báwo? Kí lẹ fẹ́ sọ fáwọn tó pàdánù ẹni bí ọkàn wọn? Tọ̀, èyí ti wáyé náà o. Olúwa rówó aburú. Kí ìjọba àtàwọn èèyàn náà sì máa ṣẹ̀tọ́. Bá a bá fojú ṣe wá sílẹ̀ tá ò ṣe, àbí aróhun tó lè fa jọ̀gọ̀dì tá ò sọ̀rọ̀. Tá a bá ní kò kàn wá, ó lò kan ni tó kàn wá o. Èyí tó délẹ̀ yìí, ẹni tó kàn ló mọ̀. Àbámu kẹ́dùn, àṣé wọ́n pẹ̀lẹ́. Òfò ara òfò ẹ̀mí kò ní jàyín mọ́. Ọba tó ń tuni lára, àbá yín ṣẹ́gun ìnira. Kí ìjọba fèyí kọ́gbọ́n. Kí wọ́n tọpinpin àwọn ibòmíì tírú nǹkan báyìí tún ti lè wà. Ó yé jẹ́ pé pàtí jàǹbá bá ṣẹlẹ̀ la máa sáré kiri. Ẹ̀yin aráàlú náà, if you see something, say something. Ń lọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí o. Bí ẹ bá rí ohun tó rújú, ẹ wí. Ìdákẹ́ àdájú lè fa bìlísì.
yi ti pada daba mo ti gbeyan ro ori wo ni buru ibadan explosion lodun tuntun awon eyan lo wa ni die oluwa orun si ri mo.